láyọ̀. Olúwa fún mi láyọ̀. Orí mi ń wú. Onífọ̀dún èyí láti fún láyọ̀. Olúwa fún mi láyọ̀. Olúwa fún mi láyọ̀. Ìbànújẹ́ ò ní kàn án. Òní mọ̀ bànújẹ́ láyọ̀. Àmín Jésù. Màmá mi sọ bínú pé mo bá lóye mo pé ọlọ́run. Mi ò bínú o. Orúkọ làwọn pọ̀ lódùmarè. Olúfún mi láyọ̀ mọ́ bínú pé mo bá lóye mo pé ọlọ́run. Jésù mi o. Akintunde o. Akíkanjú o. Obìnrin takuntakun o. Ó ní fọdún èyí dágbére sáyé. Ó ní fọdún èyí pìtàn yìí. Ó ní mo bànújẹ́. Ìbànújẹ́ ò ní mọ́lẹ̀ èrè náà. Jésù. Ní sọ̀wọ́ kó mọ́ lè nájà. Okòkò lára máa ń lè. Bẹ́ẹ̀ni. Okòkò lára rẹ̀ ó mọ ọ̀hún lè lágbó. Àmín Jésù. Olúwa fún mi láyọ̀ o. Mama Samuel. Mama Esther. Mama Joshua. Àwọn ọmọ rẹ̀ onídókú mọ́. Àmín Jésù. Òṣìṣẹ́ ojúsùnkún wa mọ́. Àmín Jésù. Òṣìṣẹ́ náà wo sàrẹ́ ọ̀hún. Àmín Jésù. Olúwa fún mi láyọ̀. Ṣé bó rí bá a dé sọ́dọ̀ rẹ̀ àwọn kéde wá rárá? Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu. Ó ní àlàyé rẹ̀. Ó ní onínú rẹ̀. Àdùnkún bá ní. Àdùnkún bá tọ́. Àdùnkún bá ní pátó ṣe. Ó lọ ní wọ́n ṣe. Ó ní ọ̀rẹ́ tó ṣe gbára lé. Ó ní ọ̀rẹ́ tó ṣe fẹ̀yìntì. Ó ní ọ̀rẹ́ ní ọ́. Ó ní àkíkanjú ní ọ́. Ó ní ènìyàn pàtàkì ní ọ́. Ó ní ká mọ̀ bọ̀. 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 Máa wá kó nínú rẹ̀. Ó ní ká wá kó aláyé rẹ̀. Ó ní àdùnkún bá rí. Àdùnkún bá rí. Àdùnkún bá rí. Jésù mi ò. Ó lọ ní wọ́n ṣe. Ó kó ọdún o. Àbúrò ọdún mi. Olúwa fún mi láyọ̀ lọ́rọ̀ mi wá sí olórúkọ rẹ̀ ló ní mọ́ ọ̀kìyọ̀. Jésù. Olórúkọ rẹ̀ ló ní mọ́ ọ̀sán. Ó ní kó ṣàmọ́dún. Ó wá tún ní mo bá wọnú lé àwọn bàbá tó bí ọlọ́mọ náà. Ọdẹ òun sani. Ọmọdé òun o. Ọmọ Jíbọ̀rọ̀ nílé o. Nílé yìí lọ̀rọ̀ ó wà nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ Ajíbọ́lá lé o. Ọmọ Ajíbọ́wọ́ nílé. Ìwọ pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Adó gbìngbìn. Gbìngbìn. Ìwájú ògùn. Ìwọ pèrè àwọn bàbá rẹ̀. Ọmọ akọ̀. Ọmọ akọ̀. Kọ̀rẹ́jẹ̀. Nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọdún. Ọdún ìyẹ̀dún. Ọmọdé ọmọ. Ọmọdé ọmọ. Ọmọ akọ̀ máa gbọ́ tètè. Àdógún ẹgbẹ́ ní bí òtítọ́. Ọmọ àdógún ẹgbẹ́ ní bí òtítọ́. Ni wọ́n pe rí àwọn bàbá tó bí ọlọ́mọ. Olúwa fún mi láyọ̀. Ọmọ akọ̀ ráyé. Ni wọ́n pe rí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ Ajíbọ́wọ́lé o. Ajíbọ́lá lé o. Ni wọ́n pe rí bàbá tó bí ọlọ́mọ. Òkú ọdún. Òkú ìyẹ̀dún. Àṣeyí ṣàmọ́dún. Ọdún ayọ̀. Ọdún dùnú. Ọdún rẹ̀. Lọ sí mo bá wọn ṣe. Onífọdún èyí dágbére sáyé. Onífọdún èyí gbìtàn yìí. Ọ̀ṣun tó ní ilé àwọn bàbá rẹ̀. Ọ̀ṣunṣẹ́ ǹkẹ̀ ṣé o tó yá ni? Tádé kojú. Tádé kojú o. Nínú ilé bàbá tó bí ọ̀nà. Tádé kojú ẹ̀kọ́ láti gbénú mi. Ọ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ ọdún mi rẹ̀ sínú mi wọ́n lọ́wọ́ ẹ̀kọ́ nílé. Ni wọ́n pe rí àwọn bàbá tó bí ọ̀nà wọn. Òṣìṣẹ́ ǹkẹ̀ olóyè ayé. Ni wọ́n pe rí àwọn bàbá rẹ̀ tó bí ọ̀nà wọn. Òṣìṣẹ́ ǹkẹ̀ olóyè ayé. Àwọn ẹ̀kọ́ tó wẹ̀ mọ́. Olúfún mi lọ́lá o. Olúwa fún mi láyọ̀. Àbúrò ọdún bí. Onífọdún èyí dágbére sáyé. Lágbó ìlọrùn bàbá. Mo pé òsè yìí wá. Ó ṣe yí
Aya Akintunde. Adékúnlé. Aya Adékúnlé. Mo bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó pa àwọn ọmọ àríwá àgbà. Ọba tó lọ́jọ́ òní. Ọba tó lọ́jọ́ ọ̀la. Ọba tó fún ọ lọ́jọ́ òní. Ọba tí ò pa ọ́. Jẹ́ kó sunkún lórí ọmọ. Jẹ́ kó sunkún lórí ọmọ. Àtọ́bí jù lọ. Àtọ́bí ṣọ́kùn lọ. Àtọ́gbà àtọ́bí. Ọba tó pa àwọn ọmọ. Jẹ́ kó mọ̀ bànújẹ́ lórí ìjọ rẹ̀. Jẹ́ kó mọ̀ bànújẹ́. Ọba yóò Olódùmarè ọba ìṣà. Ọba ìdìbàjẹ́. Olódùmarè. Àtọ́bí ṣọ́kùn lọ. Aṣáájú òkú lánàá. Akẹ́kọ̀ọ́ òkú lánàá. Ọlọ́run àwọn ọlọ́run. Ọ̀rọ̀ tí gbẹ̀rù wúni àtọ́lá. Ọ̀rọ̀ tí kájẹ́lẹ̀ bọ̀ sọ́kọ́. Àwọn àbí ọ̀rọ̀ tó dìbò. Ọ̀rọ̀ tó dìbò àwọn ọmọ. Ibẹ̀ tún ní sẹ́lẹ̀ ọkọ̀ bàbá rẹ̀. Adé ògún wá di púpọ̀ lọ́dọ̀ rẹ̀. Ọmọ ajíbọ̀rọ̀ dílé o. Ọmọ ajífọ́ láròrà. Ọmọ ajífọ́ láròrà. Ni wọ́n fi rí àwọn bàbá rẹ̀. Ọmọ akọ̀mọ́kọ́ tèké. Ọmọ akọ̀mọ́kọ́ tèké. Ni wọ́n fi rí àwọn bàbá tó bí ọlọ́mọ. Àdúró gbogbo níwájú òkú. Ni wọ́n fi rí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ àdúró gbogbo lójú òkú. Ni wọ́n fi rí àwọn bàbá rẹ̀ ni. Ọmọ ìlú tó bá bẹ̀rẹ̀ lẹ́rù. Ni wọ́n fi rí àwọn bàbá rẹ̀. Ó ti ṣàìjọba, òun jòyè bí ọba. Olórúkọ rẹ̀ ló rán mi wá bí. Ó ní kó ṣàmọ́dún nínú owó, nínú ọlá. Olónínú rẹ̀ ni ọ́. Ó ní aláyé rẹ̀. Àdùnmú bá rìn. Àdùnmú bá tán. Ó ní àdùnmú bá rìn mọ́tò sí. Ó ní èyí tó gbọ́ Olúwa gbọ́ ni. Ó ní máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ní dáadáa tó ṣe kó o mọ̀ ṣe lọ. Ó ní kó o mọ̀ fi rere sílẹ̀. Ó ní rere ló pé ìkà òtún wọn. Ó ní bó ṣe ṣe ni kò mọ̀ ṣe lọ. Ó lọ ní fọdún èjì dágbére sáyé. Ó ní fọdún èjì pìtàn ìdí. Lágbára lọ́rùn ọba. Màmá mi ò kọ́ àdúrà o. God bless you. Yóò ní wáyé tì. Ẹ ní dààmú. Ilé yín ò ní wó. Ìgbéyàwó yín ò ní tú. Olè ò ní jà yín. Àtẹ̀yìn àtọkọ lórúkọ Jésù. Àlàáfíà Ọlọ́run máa bá yín gbé. Mo gbàdúrà lórúkọ Jésù mi ò ní fi yín pìtàn ibi. Orí yín ò ní gbàbọ̀.
gbàbọ̀dẹ̀. Ẹrù tàbí àmọ́ òkè túwọ̀ wọn ò ní gbé káyé mọ́lé. Mo gbàdúrà lórúkọ Jésù máa bá yín yọ̀. Àṣẹ ayọ̀ títún ó ti wọnú ayé. Bẹ́ẹ̀ ṣe wá bá mi yọ̀ yìí lórúkọ Jésù èmi náà wá bá yín yọ̀. Àánú máa dìde wàrà kábí mi ní ó yíra kàbí àtọ́darí àwọn mínútì. Èdèrí àwọn bọ́ mi nù yíra kábí ètò darí àwọn mínú jìrà kábí ètò ọba mi. Ìpele gíga yẹ ọ̀run mú yín débẹ̀. Ohun tó kù táyé yín nílò lórúkọ Jésù ọ̀run yọ̀ǹdẹ̀. Ohun tẹ́ ẹ̀ tí ní táyé rò pé ẹ ti ní ọ̀run ṣe. Ó ní ṣe fún mi. Táyé tó yẹ̀yẹ́ yín o. Ohun rere tó yẹ ká ní. Táyé ti rò pé ẹ ti ní. Ọlọ́run ló fún mi láyọ̀ wá sábàrú bí ìlú ọ̀wá mi ní jìrà tàbí àtẹ̀jẹ̀ bí àrọ́ mi. Wàrà kábí mi ní ti dára bàbírú jìlẹ̀ àwa mi ní ti dára gbàbírú ẹ̀jẹ̀ bí ọ̀rọ̀. Ṣé fún yín káyé tó yẹ̀yẹ́ yín o. Òrèrè tó yẹ kí ẹ ní. Táyé ti rò pé ẹ ti ní. Ẹ gbọ́ ohun ògo tó yẹ kẹ́ ti ní nínú ìdílé tẹ́ ẹ̀ tí ì ní torí pé ẹ yọ̀ fún mi lórúkọ Jésù. Áńgẹ́lì ìpè Olúfúnmiláyọ̀ méjèèjì, áńgẹ́lì ìkẹ́ Akíntúndé méjèèjì ó yọ̀ǹda fún yín. Àmín Jésù. Ẹ ò ní dààmú, ayé ò ní dà yín lọ́kọ́, ogun ò ní mú yín, ẹ máa mọ̀ ṣe, ìlú yín ò ní yá mọ́ yín lọ́wọ́, ìrìn àjò ìlú èyìnbó yìí ọ̀run ṣáyìn rẹ̀. Bàbá mi ní jùlọ ìkábì, ìrìn àjò yìí ọ̀run ṣáyìn rẹ̀. Ìrìn àjò yìí ọ̀run ṣáyìn rẹ̀. Àánú àti orí ọ̀fẹ́ tó tó rìnrìn àjò yẹn ọ̀run yọ̀ǹda fún yín. Agbára àti àánú àti orí ọ̀fẹ́ tó tó rìnrìn àjò yẹn ọ̀run yọ̀ǹda fún yín. Alákàbí àwọn èrò jí mi ètò di àrọ́ gbábí irújẹ ní àtọ́ dàbí àrọ́ gbé mi ètò di àrọ́ gan bí ẹ̀rọ jí mi. Màá tọ́ bírúbírú àwọn afàgbìnì jìrà kábí ètò darí àwọn mínú jì. Agbára tó fà yín sẹ́yìn ní ìrìn àjò lórúkọ Jésù ọ̀run kí òkun náà. Ọkùn àwọn àgbà alẹ́ yín tó lẹ́ẹ̀ní rìn jìnnà lórúkọ Jésù ọ̀run kí òkun náà. Gbogbo ẹni tó lóun fẹ́ fàyè hàn yín lórúkọ Jésù ọ̀run fi ọ̀run hàn. Ẹni ló ń jù yín lọ nípa tara, ẹni ló ń jù yín lọ nípa tẹ̀mí tó fẹ́ bá yín fi dá gbága. Irú ẹni bẹ́ẹ̀ irú ọkàn bẹ́ẹ̀ ọ̀run kéde ikú ẹ̀. Kẹ́ ẹ rí ìdálá rẹ̀ gbà. Àánú ìrìn àjò yìí kẹ́ ẹ rí gbà. Orí ọ̀fẹ́ nínú ìrìn àjò yìí kẹ́ ẹ gbà. Tábà lè bí mi sí ayé nírú ọjọ́ ni. Alikidi àwọn bì. Ó ti yín náà dà ó yẹ gbà. Ìbí yẹn dà. Agbára ìbí. Agbára ìrọ́bí oréré. Agbára ìbí àbíyè. Lórúkọ Jésù ọ̀run yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ tún lánìíṣẹ́. Ẹ tún ní àníbùmọ́. Àṣẹ ti gùn. Bá mi ò wá tà.